Ẹ mà kú dédé wò yìí nínú ìjọ yìí o. Ẹ kú dédé wò yìí lórí òkè yìí. Ẹ kú dédé wò yìí níbi táwọn ọmọ Ọlọ́run péjọpọ̀ sí. Ẹ mà kú dédé wò yìí o ní gbogbo ibikíbi tí àwọn ọmọ Ọlọ́run ti ń ké pe orúkọ Jésù. Mo mà tún ní ìmọ̀ràn kan sọ fún wa ní kó tó di pé a tún wọnú 2023 táwọn wò lọ́ọ̀kan yìí o. Ṣé ẹ mọ̀ wípé bétí ẹ bá gbọ́ yìngìn inú ò kì í bàjẹ́. Mo fẹ́ ká tún wà wá sí ní ká tó wọ 2023 yìí o. Orílẹ̀-èdè tí ń dàrú lọ. Ṣé ẹ mọ̀ pé ọwọ́ ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tí ń kọ́kọ́ ń wá níbi kíni? Níbi ká gbé ọ̀rọ̀ Ọlọ́run jáde, ká fọ̀rọ̀ Ọlọ́run pamọ́, ká máa sọ ohun tó wà lórí ahọ́n wa, ká máa sọ pé Bíbélì wí nígbà táwọn kan tá à ń wí sínú Bíbélì. Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ yìí ti kọ́kọ́ wọ́ wá? Oníkálukú ń lo òdodo ara ẹni. Ọ̀rọ̀ Ọlọ́run sì wí pé gbogbo ẹ̀yin Agabangebe ojise Ọlọ́run yìí. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin làwọn kan fi dá iná? Ẹ̀yin gangan ni iná ọ̀run àpáàdì ní ọkọ̀ wà fún. Torí tẹ́ ẹ kọ̀, tẹ́ ò sọ ohun tó wà nínú Bíbélì. Pétérù, orúkọ rẹ̀ ò ní parí títí táyé ó fi parẹ́. Ṣé ẹ mọ̀ pé ohun tó wà nínú Bíbélì, tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run ní Pétérù ń sọ jáde. Paulu Apostle, orúkọ rẹ̀ náà ò lè parẹ́ torí wípé kìkì ohun tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run ní Paulu Apostle ń sọ jáde. Gbogbo èyí tẹ́ ń wí, tẹ́ ń fi Bíbélì wí pé, tẹ́ ń fi kún. Ẹ sọ ẹsẹ̀ tó wà nínú Bíbélì ká lè kà. Ẹ ò ní sọ ẹsẹ̀ tó wà nínú Bíbélì, ẹ kọ́ máa sọ pé Bíbélì wí pé, ó sì máa sọ ìfẹ́ inú ara yín. Ọ̀dà. Ọlọ́run ń wò ọ́ o. Ọlọ́run ń wò ọ́. Wá rántí o. Ó parí ayé yìí níjọ́ kan. Ibì kan ló dé sí o. Ǹjẹ́ ìgbẹ̀yìn rẹ a lè dà bí? Ǹjẹ́ ibi tó dé sí a lè jẹ́ ọ̀run rere bí? Ó jẹ́ ronú ara rẹ. Mo kàn fẹ́ kó rò wò 2023 tó ń bọ̀ sí bó tún ṣe ń lo ọ̀rọ̀ rẹ pẹ̀lú irọ́, selfish interest, ìmọ̀ títí ẹnìkan, ohun tó fẹ́ nìkan, èrò rẹ nìkan. O ti sọ èrò Bíbélì nù. Ìmọ̀ Bíbélì o ti sọnù, ṣùgbọ́n ìmọ̀ rẹ nìkan. Ibi tó fi sí ò ti ẹ̀ kàn ọ́. Bíbi tó burú tí ò lè pẹ́ nìkejì láàní. Ibẹ̀ náà ló sọ pé ó dáa. Òní Bíbélì kan sọ pé ibi tá à ń ṣe yìí dáa. Bíbélì kan sọ pé yé ìṣẹ̀ṣẹ̀. Bíbélì sọ pé yìí gan ló dáa jù. Bàbá sì wí. Ẹ máa sọ wípé ẹni bá ti tẹ ìrà mọ́lẹ̀, ó sáà ti dẹ́ṣẹ̀ torí ká lè ka gbogbo tí ènìyàn ń ṣe ṣẹ̀ṣẹ̀. Ṣé Bíbélì record words fún yín pé ẹni bá tẹ ìrà mọ́lẹ̀, ìwé Jòhánù ló wà ní àbí Genesis, pé ẹni bá ti tẹ ìrà mọ́lẹ̀ ó dẹ́ṣẹ̀. Sọ fún ọ nínú ìgbà táwọn ọmọ Ísírẹ́lì rìn bọ̀ láginjù. Tálẹ́yìn tẹ ìrà mọ́lẹ̀ ó dẹ́ṣẹ̀. Má jẹ́ ń tàn ọ́. Ọlọ́run tó dá ìrà sílẹ̀ lẹ̀, ó ti mọ̀ pé wọ́n ó tẹ̀ mọ́lẹ̀ o, kò sì ká sí ẹ̀ṣẹ̀ fún wa. Ẹ jọ́ ohun tí ò bá ti lù mọ́ ẹ̀ṣẹ̀. Ẹ má sọ fáwọn